ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo tẹ ọkùnrin kan tó gbé agbárí ènìyàn sínú ṣọ́ọ̀bù rẹ̀. Ó ní babaláwo kan ló gbé fún òun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ariwo bá sọ ládùúgbò náà. Ọwọ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Ondo ti tẹ afurasí ẹni ọdún mẹ́rìndínlọ́gbọ̀n kan tí wọ́n bá agbárí ènìyàn nínú ṣọ́ọ̀bù rẹ̀. Afurasí ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Franklin Akínṣóyúyì ti wà láhàámọ́ ọlọ́pàá báyìí fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ní inú ọ̀rá dúdú kan ni agbárí ènìyàn náà wà níbi tí àwọn onílé tí wọ́n ti fura sí i. Nígbà tí àwọn ọmọ onílé tí wọ́n fura sí ọkùnrin náà ni wọ́n fi tó bàbá wọn létí, bàbá wọn sì fi tó àwọn ọlọ́pàá létí ní ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fìdí rẹ̀ múlẹ̀ wípé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà. A gbọ́ pé nígbà tí àwọn ọlọ́pàá yóò fi dé ilé náà, wọ́n ṣàwárí àwọn nǹkan abàmì bíi ẹ̀yà ara ènìyàn àti oògùn abẹnugọ̀ngọ̀ lóríṣìíríṣìí. Nígbà tí ọlọ́pàá béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ni ó fi àwọn nǹkan yìí ṣe àti wípé ta ló ní, ó ní òun lòun ni wọ́n, ṣùgbọ́n bàbá onílé òun kò mọ nǹkan kan nípa rẹ̀. Nínú ọ̀rọ̀ tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo Fúnmiláyọ̀ Ọdúnlámì Omísànyà ó fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn. Ó ní iṣẹ́ ayàwòrán ni afurasí náà sọ wípé òun ń ṣe. Ó ní ọkùnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Franklin Akínṣóyúyì tó pe ara rẹ̀ ní ayàwòrán tó tún ní ilé ìtajà aṣọ ìgbàlódé kan ni bàbá onírè rẹ̀ bẹ̀rẹ̀ sí ní fura sí tí wọ́n sọ wípé ó gbé báàgì dúdú kan sí kọ̀rọ̀ yàrá. Bàbá onílé rẹ̀ bẹ̀rẹ̀ sí ní fura sí, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ tó àwọn ọlọ́pàá létí. Nígbà tí yóò sì fi sí báàgì náà, wọ́n bá agbárí ènìyàn nínú báàgì ọ̀hún. Lẹ́yìn tí ọwọ́ ọlọ́pàá tẹ afurasí náà, ó sọ wípé babaláwo òun ló gbé orí ènìyàn fún òun ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi ṣe àájò fún ìlọsíwájú owó tí òun fẹ́ ṣe. Ọdúnlámì Omísànyà parí ọ̀rọ̀ rẹ̀ wípé ìwádìí ti bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láti nawọ́ gán babaláwo tó gbé agbárí ènìyàn fún arákùnrin ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo wọ́n nawọ́ gán afurasí tó gbé orí ènìyàn pamọ́ sínú ṣọ́ọ̀bù rẹ̀. Ó ní àti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti gbé e fóun.